Yorùbá ni mí, Yorùbá nìran mi, Yorùbá dùn lédè, Yorùbá dùn lásà. Òwe Yorùbá kan náà ló tún sọ wípé pẹ̀tẹ̀pẹ́tẹ̀ tá nà ní pọ̀pá, ẹni tó bá tabá kó má fi ṣèbínú. Pẹ̀tẹ̀pẹ́tẹ̀ tá nà ní pọ̀pá, ẹni tó bá tabá kó má fi ṣèbínú. Pẹ̀tẹ̀pẹ́tẹ̀ jẹ́ adágún omi tó ti pò papọ̀ mọ́ yẹ̀rùpẹ̀. Pẹ̀tẹ̀pẹ́tẹ̀ ó jẹ́ adágún omi tó ti pò papọ̀ mọ́ omi àti yẹ̀rùpẹ̀ tí wọ́n ti jọ pò papọ̀. Pọ̀pá sì wá jẹ́ olùgbòǹdòrò, irú èyí tí àwọn Fúlàní máa fi da màálù iná ń pè ní pọ̀pá. Tá a bá wá mú pọ̀pá tá a fi na pẹ̀tẹ̀pẹ́tẹ̀, ìyẹn omi tó ti dapọ̀ mọ́ yẹ̀rùpẹ̀, tá a fi nà á pa, ẹ mọ̀ yí pé ó máa fọ́nká, àtàbárà alẹ́ àtàbárà oko, pàápàá jùlọ àwọn tó bá wà ní agbègbè yẹn, pẹ̀tẹ̀pẹ́tẹ̀ yẹn yóò ta sí wọn lára. Ọ̀kan lára àwọn òwe Yorùbá náà ni táwọn bàbá wa tí wọ́n máa fi ṣe kíni, tí wọ́n máa fi ṣe ọ̀rọ̀ sítí, ẹ̀wà èdè, ìsíniníyè. Ọ̀rọ̀ tí Yorùbá bá débi pé ó fi pòwe pé pẹ̀tẹ̀pẹ́tẹ̀ tá nà ní pọ̀pá, ẹni tó bá tabá kó má fi ṣèbínú. Bóyá ní àsìkò tí àwọn ọ̀rọ̀ òdodo, ọ̀rọ̀ ìsítí tó bá ń jáde, èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ yìí ó lè kan ẹlòmíì tó yẹ pé ẹni tó wà níbi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ yẹn yóò rò pé bóyá òun gangan ní wọ́n ti torí òun gbé ọ̀rọ̀ náà kalẹ̀, àbí òun gangan ni wọ́n ń bá wí nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ó máa ń wáyé bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹni tí ń sọ̀rọ̀ òun kàn ń sọ̀rọ̀ tiẹ̀ ni, kò mọ àwọn tó wà nínú ìpéjọpọ̀, ó lè mọ̀ mẹ́ni kankan rí nínú wọn. Ṣùgbọ́n tí wọ́n bá jókòó pé ọ̀rọ̀ tá à ń sọ yìí o, pẹ̀tẹ̀pẹ́tẹ̀ ni o, pẹ̀tẹ̀pẹ́tẹ̀ tá nà ní pọ̀pá ni o, ẹni ó bá tabá kó má fi ṣèbínú. Ó túmọ̀ sí pé inú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, ìwọ tí ọ̀rọ̀ yìí bá wí, o sì lè ṣàtúnṣe. Ọ̀nà tí ọ̀rọ̀ yìí bá ti bá ẹ wí lọ́nà kan tàbí lọ́nà míì, kó tètè ṣe àtúnṣe. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn gangan ní Yorùbá ni wọ́n rí fàṣẹ pẹ̀tẹ̀pẹ́tẹ̀, pé pẹ̀tẹ̀pẹ́tẹ̀ tá nà ní pọ̀pá, ẹni tó bá tabá kó má fi ṣèbínú. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ibi tó bá ti bá ọ wí, kó tètè ṣe kíni, kó tètè ṣe àtúnṣe. Ìtumọ̀ nǹkan tí Yorùbá wí nìyẹn. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Nílùú Dubai lórí ètò fún tòní. Ó dìgbà kan náà, ire o.